lọ́jọ́ ìbí rẹ̀ Yétúndé Olúrónkẹ́. Màmá Oyinkanṣọ́lá, màmá Tèmilọ́lá, màmá Òkìkíọlá, happy birthday to you. Ó yá sọ pé ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á ṣe mí ṣùgbọ́n wọn ò lè rí mi gbéṣẹ́. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun ṣùgbọ́n ogun wọn ò lè borí mi. Tán bá yọ sí mi lọ́nà kan o, wọ́n á sá kàbàkàbà lọ́nà méje. Wọ́n kígbe mọ́ mi lọ́nà kan sà, wọ́n á pọ̀n jìnnìjìnnì lọ́nà méje. Torí mo ní bàbá kan tí ò gbà gbẹ̀rẹ̀, òun lábíyamọ tó gbani. Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Yétúndé Olúrónkẹ́ dúpẹ́. Ọlọ́run bàbá jíde, màmá Oyinkanṣọ́lá, màmá Tèmilọ́lá, Ọlọ́run 1930, màmá Òkìkíọlá dúpẹ́. Ó ṣe Ẹlẹ́dùmarè, Ọlọ́run ò jẹ́ kó wò ó yẹ jó fún bàbá. Jíjí tí mo jí lówùúrọ̀ kùtù tójú mọ́mọ́, mo gbọ́ kìkì ènìyàn kan pàtàkì táráyé ń fẹ́. Jíjí tí mo jí, mo gbọ́ fífọn rere ẹni re lọ́jọ́ rẹ. Bí mo ṣe tajú kán ni mo bá ró nílùú òun alùṣẹ̀kẹ̀rẹ̀ tó ní kálukú ń fò fáyọ̀. Ohun tí mo bi wọ́n ni pé kí ló ta jó òun ìdùnnú fún kó wá. Wọ́n ní ijó ọmọ lọ́jọ́ ìbí làwọn ń jó. Mo bá bi wọ́n pé ta lọ lọ́jọ́ ìbí tí wọ́n ń sọ. Ká tó ṣẹ́jú pé Yétúndé Olúrónkẹ́ ló yọ lókèèrè tí ń jó, tí ń jíjó ayọ̀ lẹ́sọ̀ ẹ̀sọ̀. Yétúndé Olúrónkẹ́ ló sọjọ́ ìbí o. Èròyà kájọ kí ọlọ́jọ́ ìbí kú oríire, kájọ ṣàdúrà pípẹ́ láyé kọ́rin kése fún. Kó gbó kó tọ́ kó fìdùnnú lólé ayé pẹ́pẹ́pẹ́, kórí tún jẹ́ ó ṣe púpọ̀ lókè pẹ̀. Yétúndé Olúrónkẹ́ mọ̀ yan fáńdáfáńdá sáàmọ̀ mílẹ̀gbẹ̀. Màmá Oyinkanṣọ́lá rẹ̀ là ń kí. Màmá Tèmilọ́lá mọ̀ gbá gọ̀jọ̀gọ̀jọ̀. Bẹ̀rẹ̀ mú jójó màmá Òkìkíọlá, obìnrin àrà ọ̀tọ̀ aníwà mẹ́wàá. Yétúndé Olúrónkẹ́ obìnrin tó dáa bí egbin, obìnrin tó pọ́njú owó bí rẹ̀ ọ̀pọ̀ láyé. Ó dáa tán, ó mara mú, ó wà kándọ̀, ó dúró ore, ó tún mo gé ṣe. Ó yàtọ̀ gédégbé láwùjọ rẹ̀, bíbire ní ọ́ tí ò ṣe é fowó rà lọ́jà. Olúrónkẹ́ Yétúndé, ọmọ ọwọ́ mẹ́kọ̀ọ́, àkọ́tẹ̀dọ́ òkè mọ́, wọ́n lọ́mọ olúmútó ọbalẹ̀ sáré òkè, ọmọ olúmútó gbọ́jà yínyín jà náà ẹ̀, òrèrè òmùtó gbọ́jà yínyín mọ̀gánná, kútó kan pò yí kákan sí má gbọ̀kẹ́ fọjọ́ yìí o. Olúrónkẹ́ Yétúndé o, mi òun náà pò yí mọ́ káàsì mọ́mọ́rọ́ lọ́bùtù, wọ́n lọ́mọ olówó ògidìgbò wó o. Owó ògidìgbò aṣọ́rò bí ìmọ̀, ewé ewu tó balẹ̀ ọ̀rọ̀ kọ̀gọ́kọ̀gọ́, ògidìgbò mọ̀ balẹ̀ o. Ọ̀rọ̀ gbọ̀n ọ̀rọ̀ gbọ̀n ọ̀rọ̀, ìrẹ́kọ̀lọ́ ìṣòwò ìmọ̀kùnrin dá o. Òwú wá imúkọ̀ ìrìn gàgàgàgà o. Ẹ̀sán ni kẹ̀ẹ́sùn ọ̀lúlé balóhùn, kété ràn límọ̀ sún ọ. Èyí ni ìtúlẹ̀ bàbá rẹ̀ o. Mo kì í àìrèlé èyí rẹ̀ o. Adérónkẹ́ Yétúndé, etí kó agbọ́n mi ò ọmọ ire o. Ìwé òjijì pòpòló ọmọ alápàtà ẹja, ọ̀tọ̀rí ìwé ọkọ̀ lìjú o. Torí kùsù mọ́bà mẹ́gbò kan léré, torí ìwé náà ṣe ìpàjá òyìn mọ́ o. Ìwé náà sunkún ìṣí, wọ́n ní kí ìwé àti sọ́mi náà límọ̀já ìwé o. Ọmọ olúmọ̀gún ìdìgbò kàí míjàrá o. Kàn ń ṣọ̀rọ̀ kan síde ní. Olúrónkẹ́
olúwa ó ti ṣe ọjọ́ ìbí rẹ òní ó ṣe púpọ̀ rẹ̀ láyé nínú ọlá nínú owó pẹ̀lú àlàáfíà ara àtàìkú ti ṣe baálẹ̀ ọrọ̀ ló fi lólẹ̀ yìí gbó kùsàkùsà. Congratulations to you Olúrónkẹ́ Yétúndé a ò ní fi ọ́ ṣàwátì lọ́lá olúwa igba ọdún òní ẹni ni ó fi ṣe ẹgbẹ̀rún ọdún òní ó wà kándọ̀. bí wọ́n bá ń bi í léèrè wípé ta ló ń kọrin ọjọ́ ìbí fún Yétúndé Olúrónkẹ́ Òjó Awógbèmí lèmi jẹ́ kábíyèsí òkìkí ọládìfẹ́sì akọrin ọba Yétúndé Olúrónkẹ́ sàmọ́jó lọ mọ́ fi dùnnú ló gbà.